yálù ẹran jíjẹ àgbọ̀nsẹ̀ lóní kúràkújàjà ẹnu lóní kínlakínla ọmọ aláṣẹ lóní ká sọ̀rọ̀ ká fa kò mọ́ òkun yọ ni. ìwọ gbégbá kémi ó gbẹ́gbọ̀n ó dilé ọmọ ọlọ́jọ́ bí. mo ló dilé ẹni mi ọ̀wọ́n ó dilé Ayọ̀délé tèmi dayọ̀ Bámidélé bàbá àwọn onísùúrù onínúure. ó kú ọdún olówó orí Ayọ̀délé fún mi láyọ̀ tún mi ṣe. bàbá Ayọ̀túndé bàbá Ayọ̀kúnlé bàbá Ayọ̀yímíká náà ni mò ń kí. ẹ ti sọdún èyí lọ́lá Olúwa kẹ́sì èyí tó pọ̀. ìbọ́lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún. oyin mọ tiẹ̀ nínú afárá. ìgbín mọ tiẹ̀ nínú karahun. òjòlá mọ tiẹ̀ níjù. olówó orí fún mi láyọ̀ lọ́lá Olúwa ò ní fèyí ṣàṣemọ́. ó kú ọdún ẹni obìnrin kò lọ́nà tó gbárí mọ́ níbẹ̀lẹ̀ yìí ò bá jọ́kọ ẹni a sì yálé ẹni. bàbá Ayọ̀kúnlé ọlá rẹ̀ pọ̀. ìwọ tó jẹ́ pé jẹ́jẹ́ nìwọ́n rọ àrìn tegun lọ̀tà ń sáré agbọ́mọ́ bí wọn níwà pẹ̀lẹ́ ẹni rí oníwà tútù. ọmọ òṣèkì náà bá ń bú ẹ sáàmà wòran wọn. ó ti gòkè àgbàdo tẹlẹ́gàn lójú. ẹlẹgbẹ́ ẹ wá wọ ọmọkùnrin tó pọ́n fò bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. ó yẹ kọjá ó tó tẹnu bẹ kó járe ìlú Èkìtì. ó yẹ járe òsì Èkìtì. ó kú ọdún ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. ó kú ọdún ọ̀gá mi. àlọ́ sì kú ọdún adé orí mi. ìyẹn dùn lẹ́nu ìyàwó ẹ̀. ó kú ọdún ọmọ ògùn ọmọ akin. ọmọ abilẹ̀ sowó. ní ọmọ onígboro àrò. ó kú ọdún ọmọ rin pọrọ lágbẹ̀dẹ. ọmọ ojúbojú lẹ́rù. ọmọ ebi ń pa mí mà yọ wọn jẹ. ó kú ọdún ọmọ amúwòwò orin dá. ọmọ amúwòwò orin dóbìnrin ìjànà láṣẹ. ó kú ọdún ìtagù nílé ọmọ tagùrù lóko. ọmọ tagùrù lágbà ìjànà àsùn. ó kú ọdún ọmọ ọlọ́pọ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ kí mo wò. ìmọ̀ rírẹ níjànà. ó kú ọdún ọmọ eléwé gbámúgbámú. kànmújiyín ògún gbogbo. ó kú ọdún ọmọ amúsù ní láboko. ọmọ sinmi àásìmí lé baba tó bí ẹ lọ́mọ. ó kú ọdún ọmọ ebi ń pa mí ògún wàwà wówó. ó kú ọdún ọmọ òsì ọ̀rọ̀. òsì ọ̀rọ̀ ọmọ atókòwò mọ́ òsúbì kan ni. ó kú ọdún ọmọ abẹ̀sùrù pàgbó. ó kú ọdún ọmọ amúdàsílẹ̀ fógun ẹnu pani. ó kú ọdún ọmọ ọwá ọmọ ẹkùn ọmọ abẹ́kùn láàfin. ó kú ọdún ọmọ àgbógbòmọ̀jà. ọmọ Ayọ̀délé ọmọ gíràbàtà láàfin. ọmọ gbàmígbàmí sojú fíàfíà. ó kú ọdún ọmọ ejò ní kọ̀rọ̀ yàrá. ó kú ọdún ọmọ amọ́mọrúbọ tíya rẹ̀ tún dúkẹ́ àná. ọmọ ńlá ọmọ là ọmọ aláyélúwà. ọmọ afínjú ilé ọmọ afínjú oko. ọmọkùnrin arẹwà yìí lọ́lá Olódùmarè ò ní kánjú kú. ọmọ aráyé ò ní fẹ́ gba fún ẹ lóúnjẹ ò sì ní jábí kú àgbà. iwájú lójúgun ń gbé iwájú ló mọ̀ lọ. ó ní dèrò ẹ̀yìn láíláí. ó ti sọdún èyí náà lá Olúwa kó ṣèyí tó pọ̀. ó yá kó gbó bọ́mọ owó tí gbó ní arọ́. kó dàgbà kó dògbò kó má ṣe báwọn débùgbé ìyọnu. ọdọọdún ni láṣọ lógúnlógún ọdọọdún ni pèrègùn so lọ́gbọ̀nlọ́gbọ̀n. ọdọọdún lè wí abíyáyá sàádọ́ta kó o lékún lówó lọ́mọ níre. abẹ́ nífẹ̀ẹ́ sún atẹ́lẹ́sẹ̀ á sì bẹ̀nẹ̀ wò. tèmi dayọ̀ Bámidélé ọmọ Ayọ̀délé lọ́lá Olódùmarè ó sì tẹlẹ̀ yìí pẹ́. torí pé bálé ò bá lẹ òrò yìí fò. akẹ́mọ̀gbò kó àwọn oníṣàláìlẹ́gbẹ̀rún ọdún láyé kó o lékún lówó lọ́mọ níre. olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n Ayọ̀délé fún mi láyọ̀ tún mi ṣe. pẹ̀lú àwọn àbúrò pátápátá ló ní kí n fèyí kì í délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. bàbá yín tí ò ní bèjì ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.